Jíire o, Ìdíkúnlé o, bó bá wù Olúgbọ́n kó jíire, bó bá wà Àrẹ̀sà kó jíire, bólúkọ̀yà bá ti jíire àbùsébùsé ọmọ wọn níjẹ̀bú ọmọ èrè nìwà. Olúkọ̀yà Ìdíkúnlé mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi ọdún ẹ̀ lóde. Ìdíkúnlé o, ó ti sọdún eléyìí ná, àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ tẹ̀kú baálé ọ̀rọ̀. Ọwọ́ ní fọdún èyí ṣàṣemọ́ láti Olódùmarè. Ìwòye àmọ́dún igba léèrè ìléni, àwọn léèrè ìléni, ire gbogbo kọ́mọ ọbọ̀ gbé, ire owó, ire ọmọ, ire àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Olúkọ̀yà o, ọdún mọ̀dé o, n ó bá ọdẹ Jẹ̀bú nílé olówó. Ìdíkúnlé o, ọdún mọ̀dé o, n ó bá ọdẹ Jẹ̀bú nílé ọlọ́lá. Olúkọ̀yà o, mo ní ògbéra nílé orí ìdè kọwọ́ sọ́yàn bàbá sọ́kọ́wọ́ alárí ìbá bẹ̀ẹ̀ wù. Tọ́lọ́dún ẹ̀ lóde, olówó orí Kẹ́hìndé ọmọ Oǹdó ẹ̀gbin mo ní ọmọ gbóhùn ẹnu mi. Bàbá ìyanu Olúwa, bàbá Jésù ṣe mí lóore mo ní ọmọ gbọ́ dúdùn ẹnu mi ọdún ẹ̀ lóde. Onírẹ̀ o, Olódùmarè oníjọ́ ọ̀kánjúkú. Ìdíkúnlé o, a ní ògbéra nílẹ̀ odi ìdè. Olúkọ̀yà mo ní ògbéra nílẹ̀ odi ìdè. A ní ọmọ dá gọ̀jọ̀gọ̀jọ̀, ìwọ lolo ní, àrà tó bá wù ọ́ ni òfò ní dá. Olúkọ̀yà Ìdíkúnlé o, eré ọ̀hún wá ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Ọmọ Adúmọdé o, ọmọ Adúmọ̀sù ìpàdé ìyẹ́jẹ́. Ìjẹ̀bú tí ó bá ra mọ́tò a sì mọ kọ́lé ńláńlá lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún.